ọkọ sẹ́mi wá tí ọmọ oníràjò yìí olókè méjì takọtabo lórí àgbà. It's your birthday today, òyìnlá kí ọba ọmọ. Ara èso ọba ọmọ. Òyìnlá kí ọba ọmọ. Ìrẹ́ wíníwíní lójú orogún. Ìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọba ọmọ. Ọ̀bẹ èjì kẹ́kẹ́ṣẹ́. Ó bẹ́ sílé alákìsà ọba ọmọ. Ìjìrẹ́ sálákìsà dó nígbà aṣọ. Ó sálákìsà dó nígbà aṣọ. Bóyá ìbá ọ̀dẹ́lẹ̀. Ìbí kí padà lẹ́yìn rẹ̀ ọba ọmọ. Àtètè jí onílẹ̀ gbálẹ̀. Ẹ̀dùn agbárí ti rẹ́tẹ̀rẹ́tẹ̀. Lọ́ládé o, Àṣàbí. Happy birthday to you. Happy birthday. Lọ́ládé Àṣà. Happy birthday. Olórí sẹ́mi wá ti mú kéésì. Happy birthday. Owó mama Aisha. Happy birthday. Mama bẹ́wà ti wọ́dà jẹ́rẹ̀ rí o. Happy birthday. Ọkọ rẹ̀ sẹ́mi wá ti ló wípé. Happy birthday. Onímọ̀ kí aya tó fi tọrọ aya. Happy birthday. Ọkọ rẹ̀ ní wà pẹ́ láyé. Happy birthday. Olúwọ̀ òdẹ nírí kú ọmọ. Happy birthday. Lọ́ládé Ìbàdàn ṣánilé rẹ̀ o. Ìbàdàn nílé o. Wọ́n máa jẹ bí jẹ́ kára. Ìbàdàn nílé o. Jẹ́ ìjọba fi kára ń fọ́rí. Ìbàdàn nílé o. Agbọ́sá sọ́ọ̀kù mọ̀ọ́mọ̀ sá. Ìbàdàn nílé o. Agbóyá fún bọ́yá ẹ̀mí. Ìbàdàn nílé o. Ìbàdàn mọ́jà mọ́jà kó kára wájú. Ìbàdàn nílé o. Ìlú Àjàyí. Ìbàdàn nílé o. Ìdílé olóko jùlẹ̀. Ìbàdàn nílé o. Ẹlẹ́yẹ ló ń tẹ́rù tó ń láyé fún. Ìbàdàn nílé o. Àṣejì ló máa bù ẹ́ nílùú Ìbàdàn ní. Ìbàdàn nílé o. Ẹ̀kí bá ní ṣọ́ra ìrọ̀lú lójú òbí. Ìbàdàn nílé o. Àti wáyé ká mọ́ lárùn ara. Ìbàdàn nílé o. Ìjàgbóró ṣáníjà Ìbàdàn tẹ́rí yẹn. Ìbàdàn nílé o. Lọ́ládé Àṣàbí Táyé lólú èjì rẹ̀. Happy birthday to you.